Coco Jojo. Ok. Nga su bokun we. Echaka ya dada. Chia ko de fi. Ya budon me po alo rek. Anu budon me kondi ya fi kuchia. Oba, personal haji, ato mi me personal haji omo. Fo me ko me gbona ma we na. Eh, o abu na gbina. Mga ka tonga na la. Suka nga manto. Eyo. Eh. Ai fo de lenya rek la. Oh. Mago mi ajo boad. Beblogana mukata le nyame ko ya ko juem. Belenu la. Belenu ne mi atro ka se ya me ni le. Oh. Fo ka ki ko bidura mle ha. Coco le hot lo. Coco Jojo. Oh, el fo bele ke ha. Bele bon la. El fo ke mi bele. Sẹ́tọ̀ mi la gbàgbọ́. Ah, dada me fe. Ó wẹ̀ sọ. Sẹ́tọ̀. Dada. Ẹnẹ́bẹ̀ nọ fún ẹ fàfà lè jọ mọ̀ fi ń tọ́ à. Kọ̀ wá. Fàfà lè ké mẹ́fọ́ fàfọ́ ké mẹ́ tì mí bẹ́. Ní kó àdùdọ́ kùn bẹ́. Abẹ́ ní ẹ̀fọ́ kókó gbá bá mọ́tò yìí. Fàfà lè mẹ́ lẹ́nu máa pẹ́rẹ́ bẹ́ kó àdùdọ́ kùn bẹ́ náà. Fàlẹ̀ títì mẹ́yìn ibẹ̀ de. Ikú àdùdọ́ sí ẹ̀pẹ̀lẹ̀ kókó ọ̀fà mọ́tò yìí. Ẹ̀yàn káìkì bí ti ejò àpè. Bí àmì sẹ̀. Yá mẹ́kọ́ àdùdọ́ sí ẹ̀rẹ́kẹ́lẹ̀ fi ẹ̀ wà. Anu yin ya dada seto da adudoke le mede e ko me de mi ko vena o le nku jira mota me le nku de nku ko ko abla ya ko mbe o ma tochi ta me echi ale meta nyi me subere echi enyi me nya ba dudo ya me ko to ko ko afi buli le seto benuka ele titi na be ko adudo fu de kuku oti a seto bo ki me do wa o amegbe to re ka ma to fa dudu a dan me ko le vana fia o ta e bo susura ke me va o ko pure e ja fi le duna seto benuka o nya kai seto na titi na be ko adudo fu de kuku oti a la ni me do wa o la o amede ka ma to fa dudu a seto dada Ta de mi gbogbo nbe. Mo fo gbogbo bia. Amagbe to ma to me ko fo do me. E fo me ga ho na. Mi gbogbo nya mo fi mi adido e me no. Efo